Substantivos. Oro. Olá, seja bem-vindo para mais uma aula de gramática. Como sabemos, o meu nome é Simisola e eu sou professora de idioma Yorubá. Na nossa última aula, falamos sobre os consoantes e as vogais orais e nasais. Hoje falaremos de nome das coisas. Todos nós temos nome, inclusive as coisas que não são humanos. As coisas como os animais, as plantas e coisas que não são seres vivos, como lugares e objetos. Chamamos de substantivos, certo? Em idioma Yorubá, nós chamamos de oro, orúkọ, traduzido como palavra nome. Substantivos: oro, orúkọ, oro, orúkọ. Nome de pessoa, orúkọ ènìyàn. Nome de animais, orúkọ ẹranko. Nome de seres vivos e seres não vivos, orúkọ abẹ̀mí àti aláìlẹ́mìí. Nome de lugar, etc. Orúkọ ibùgbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nome de pessoas como Jack, Mirabel, Adam, Olaoluwa, Mariano, Joane, Francês, etc. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Exinxin, exinxin, mosca. Adão, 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 morcego, morcego, Adão. Aqueque, aqueque, tàbí ọ̀jọ̀gbọ́n, escorpião, aqueque, escorpião. Àjànàkú, àjànàkú, tàbí erin, elefante, àjànàkú. Ọ̀kín, ọ̀kín, pavão, ọ̀kín. Ẹ̀dùn, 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 macaco, ẹ̀dùn. Ohun abẹ̀mí àti aláìlẹ́mìí, seres vivos e seres não vivos. Igi ọ̀pẹ, igi ọ̀pẹ, palmeira. Igi àgbọn, igi àgbọn,
brinquedo. Igi ọsàn, igi ọsàn, igi ọsàn, laranjeira. Ìyàrá ìkẹ́kọ̀ọ́, ìyàrá ìkẹ́kọ̀ọ́, ìyàrá ìkẹ́kọ̀ọ́, sala de aula. Ìyàrá ìgbàlejò, ìyàrá ìgbàlejò, ìyàrá àlejò, sala de visita. Ìyàrá àlejò, sala de visita. Ìyàrá ibùsùn, ìyàrá ibùsùn, ìyàrá ibùsùn tàbí ìyẹ̀wù. Ìyàrá ibùsùn tàbí ìyẹ̀wù, quarto. Òkun, òkun, praia, mar. Òkun, praia. Ilé ìjọ ẹ̀sìn àbáláyé, ilé ìjọ ẹ̀sìn àbáláyé, ilé ìjọ ẹ̀sìn àbáláyé, local de culto tradicional, local de culto, religião antiga, local de culto, religião antiga, ilé ìjọsìn àbáláyé. Ilé ìjọsìn, ilé ìjọsìn, mọ́ṣáláṣí, mesquita. Ilé ìjọsìn, ilé ìjọsìn, ṣọ́ọ̀ṣì, igreja. Ilé ìwẹ̀, ilé ìwẹ̀, ilé ìwẹ̀ tàbí balùwẹ̀, banheiro. Ìtẹ́ òkú, ìtẹ́ òkú, ìtẹ́ òkú, cemitério, ìtẹ́ òkú, cemitério. Ìyàrá ìdáná, ìyàrá ìdáná, ìyàrá ìdáná, cozinha. Ìkóríta, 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 encruzilhada, cruzamento, ìkóríta. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ọkọ̀ ayọ́kẹ́lẹ́, carro. Òṣùmàrè, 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 arco-íris, òṣùmàrè. Ìṣeré ọmọdé, ìṣeré ọmọdé, ìṣeré ọmọdé, brinquedos. Ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú omi, navio, barco, ọkọ̀ ojú omi. Ìràwọ̀,
ìràwọ̀, ìràwọ̀, estrela. Òṣùpá, òṣùpá, lua, ìràwọ̀ àti òṣùpá, estrela e a lua. Ọkọ̀ elérò, ọkọ̀ elérò, ônibus. Espero que você tenha gostado. Se inscreve no meu canal, ative o sininho para receber as notificações. Tchau, até a próxima aula.